ṣàmọ́dún ó ṣàmọ́dún. Aya Daniel, èmi ló ṣàmọ́dún kórí jẹ́ ó ṣàmọ́dún. Tóra dọdún làárọ̀ rọgbọ, ọdọọdún lára ọ̀sà, àlọ́dọọdún lára òbí lórí àtẹ. Ìyá Abíọ́lá ó ṣàmọ́dún. Oriki. Èrò kárẹ̀lẹ̀ ìfẹ́, èrò kárẹ̀lẹ̀ ìfẹ́, ilé ìfẹ́ òye. Èrò kárẹ̀lẹ̀ ìfẹ́, ó ti yá. Èrò kárẹ̀lẹ̀ ìfẹ́, èrò kárẹ̀lẹ̀ ìfẹ́. Ìfẹ́ òye, èrò kárẹ̀lẹ̀ ìfẹ́. Ìfẹ́ àtúndé, ìfẹ́ àtúndé, ìfẹ́ àtúndé, ìfẹ́ àtúndé. Mo pé mo re ayé ọlọ́fin o, ìfẹ́ àtúndé. Ìlú òkèrè, ìlú òkèrè, ìlú òkèrè, ìlú òkèrè. Ìyàmọ̀ ọmọlágbà aláyémọrẹ, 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 ètò mẹ́kùn. Àtótó àrèrè o, làbákẹ́ Oriki mo tún gbé kìnìún ọ̀hún dé. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé wàràwàrà bí èjì òwúrọ̀, mo dé pápápá bí èjì ìyàlẹ̀ ta o. Torí Ọlọ́ládé ló jẹ́ kí n wá lọ́jọ́ tòní. Ọlọ́ládé mo ní kó gbéra nílẹ̀ òdìdé. Aya Daniel ilé ló bá wà ní owó kọ́kàn lé o. Ẹ̀kúlé ló bá wà ní owó dẹ́ẹ̀dẹ́. Ìyá Abíọ́lá, ìyá John, èmi ò pè ọ́ fún kú o. Èmi ò mọ̀ pé ọ́ farun ní tèmi. Mo pè ọ́ torí ipò ní lọ́jọ́ bí rẹ mọ́ ni. Torọ́dún òrògbó òrògbó àgbo. Ọdún òbí á sì mọ̀gòrì àtẹ̀níyà comfort. Ọdún onídé kí pèrègún mọ́ máa wọ̀ tutù wálé ayé. Ó di pèrègún lọ́jọ́ tó ní oríire àfiré o. Lolade Nkpolukwu ni mo wá kí o. Tí ń gbé nílùú Australia ó jàre. Nọ́ọ̀sì kúkú ni wọ́n o. Ọmọ late Adédàpọ̀ owó yẹ mi o. Ọmọ Abíọ́lá mo ní kó o pẹ́ láyé bí olúpẹ́pẹ́ ti pẹ́. Mo ní kó o gbó bí olúgbogbo ti gbó lágbára Ọlọ́run ọba eléyìí ò ní já ṣe mọ́. Ọlọ́ládé wọn kì í bí ológun ẹrú o. Ẹ̀gbọ́n Mrs Adénìkẹ́ Dàìró, ẹ̀gbọ́n Mrs Kẹ́mi olówó sílẹ̀ o ní UK, ẹ̀gbọ́n Mrs Adébánkẹ́ Adéfowórà nílùú London. Mo lémi ò kí iyọ̀ ní gbẹ̀gẹ̀gbẹ̀ ìjọba àti pakọ́ ni wọ́n lọ́mọ ní perí ìyeye o. Ilé Ifẹ̀ níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ fẹ́ òye o. Ọmọ dádì owó rẹ̀ mọ́. Ìpè ọ̀ọ́ni ẹ̀rù jẹ̀jẹ̀ o. Lónìí mo rí bá fúnlé bàbá tó bí ọlọ́mọ. Jẹ́ ká mọ̀ rìn sóníbẹ̀ ó jàre. Mo fẹ́ dẹ̀fẹ̀ òye nílé olùfẹ́ ọ̀ni. Ẹ̀rọ àbúrò ọmọ Sùwáyì. Ẹ̀yin lọ́mọ onífẹ́. Ọmọ onífẹ́ àbúrò ọmọ adájọ́ owó rẹ̀ mọ́. Àìdúró ká dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ni. Àìbẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kò gá kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òtólú o. Bá a
bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni ẹ̀bọ̀ra burúkú ní bóru wọn láṣọ bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè wọ́n nírú wọn kì í tábẹ́rẹ́ èmi tí kọ́ba nífẹ̀ẹ́ mo làkùn tó rọ́bà lónìí ṣẹ̀ṣẹ̀ fún o yé ọmọ olódò kan kéré ọlọ́ládé ọmọ olódò kan tàràrà tó sàn wéréke tó sàn wéréke ní ó sàn délé ọ̀sìnlẹ̀ ọlọ́rẹ̀ dókun òun ló délé adélé wa tó lọ́rẹ̀ dábàtà wọ́n lọ ní pẹ́lẹ́ kan ò gbọ́dọ̀ bú mu alábàjá kan ò gbọ́dọ̀ bú ní ìbẹ̀ ọ̀jàre kìkìdá oníṣòbùrọ̀ nìkan ni ó mú odò náà gbẹ yé ọmọ onífẹ́ àbúrẹ́ ooo náà ń pọ́rí kìlẹ̀ bàbá tó bí ọlọ́mọ yé big mummy Ayọ̀dèjì big mummy Adédàpọ̀ èmi ní kẹ́mọ́ gbóhùn ẹnu mi big mummy Comfort James Blessing Tẹ́mi àti Jùwọ́n o wọ́n happy birthday to you o big mummy kórìjẹ́ pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ o àbúrò Rótìmí Owóyẹmí nílùú Australia ìyá ọkọ Mrs Olúwatóyìn Owóyẹmí o èmi nìkan mọ gbóhùn ẹnu mi mo léèyàn yín nílé bàbá èèyàn yín nílé bàbá kó mọ́ fi lè yà ẹ́ sí mo dá kẹ́kẹ́ nílé yèyé tó bí ọlọ́mọ gángan mo dá kẹ́kẹ́ ọmọgùn tẹ̀lúdú àmàkín lójú ògùn ẹ̀yin lọ́mọ tó fìjà gbódè mo ní bí òun bá sì jà mọ́ wọ́n lọ rè tẹ́lú dákẹ́jẹ́ dúró ó wá kú bàbá làbàbẹ̀ tó wá tọ́ mi wọ́n lẹ́ni mi kùkù tí ara rẹ̀ lómì ẹ̀yin lọ́mọ ọmọ ẹyẹ gbèmí òun ò ṣe bí ọmọ àkọ́gbèmí wọn ò dalẹ̀ ọmọ ẹni bá dalẹ̀ òun lẹyẹ yọ lójú jẹ nílé yèyé tó bí ọlọ́mọ gangan ẹ̀yin lọ́mọ rọ́tíwẹ̀ bí òjò ọmọ ṣàkìtì wọ́yìn wọ́yìn ẹ̀yin lọ́mọ ẹ̀yẹ mú mi ṣáṣá ló jẹ lé o ẹ̀yin lọ́mọ abẹ́ẹ̀bù wọn tí wọ́n ti ẹ̀yin lọ́mọ eléwu dúdú tó mu ti kù fárẹ̀ nígbòye mẹ́tù o yé ọmọ ṣàkìtì wọ́yìn wọ́yìn o ọmọ búnibúni abẹ́ẹ̀bù wọn tí wọ́n ti ọmọ pínnípínní abẹ́rìn pọ̀yẹ̀kẹ́ náà ń pọ́rí kílẹ̀ yèyé tó bí ọlọ́mọ gangan o èmi ní kò mọ gbóhùn ẹnu mi ọlọ́ládé mọ̀ gbọ́ ò bó bá ń gbọ́ bí mo ti fi ọ̀la tẹ̀ kan Mrs Olúwatóyìn Owóyẹmí láti ìlú Australia àwọn náà ní mọ̀ kì í bí ológun ẹrú o wọ́n lè ṣe 60 years lórílẹ̀ èpẹ̀ orí jẹ́ ṣàmọ́dún tówó tọmọta ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ kò sí bó tilẹ̀ wù kẹ́ pẹ́ láyé tó ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba àjò tẹ́wà orí jẹ́ kórè òkò délé lọ́la dání mo gbà bí ẹni o ọlọ́ládé o sísá ìlọ lẹ́kan Dáìró ráfẹ́ olówó sílẹ̀ o ní UK àti Yomi Adéfowórà nílùú London èmi ní kò gbó bí olú gbogbo tí gbó kó pẹ́ bí olú pẹ́pẹ́ tí pẹ́ àṣeyí ìṣàmọ́ ọdún ayọ̀ ọdún dùnú ọdún gbéga òjòjò rẹ̀ ò ní sówó kó mọ̀mọ́ nàjà kókókó lárọ̀ tá máa lé happy birthday to you o èmi ní ìgbà ọdún kan mọ́ ní lágbára Èdùmàrè o.